dákun bó lọ sí ṣe ganan bó lọ sí ṣe tí bàbá rẹ gẹ́ni burúkú ṣe tí ò fi mọ̀ tó fi jáde. bàbá mi tó ti sùn bọ́n ṣe wà bóyá ganan ti sọdá pẹ̀lú ohun tán sùn. ọmọ yìí mi nìyí kàn fira mi pamọ́ ni sọ ibò ṣe wò mí títí atani mi wò sí ti bọ́jú ṣẹ̀kẹ̀rẹ̀ ṣe fọ̀ pálù oògùn burúkú ń bẹ lọ́wọ́ mi ó kàn jẹ́ pé oògùn tí táwa fi yàtọ̀ sí bàbá tiẹ̀ ni pé oògùn kà ló ní oògùn gidi làwa ní mẹ́rin lára rẹ̀ èmi mo sàṣì tí fi sùn nulẹ̀. ta ló lu sẹ́lí. sẹ́lí alámọ̀ọ́mọ́. sẹ́lí. Wakili ayé rẹ̀ di bàjẹ́ sẹ́lí. bàbá. sẹ́lí alámọ̀ọ́mọ́. bàbá. ẹ̀yin lẹ lu sẹ́lí. èmi ni sẹ́lí kọ́lé yìí o èyí náà ń pè ní rọ̀kẹ́ àwo. ayé rẹ̀ ti bàjẹ́. èmi ni wọ́n sọ pé olóògùn fún. orí ibú bọ́ lónìí. prostamol. àbí ìpàbẹ nìyẹn tó yọ wá béyìí ránṣọrànṣọ àwọn ọmọ wà tí wọn gbé fíjì sí o bàlálà aládìí wà ń bẹ ọrùn ṣíàn ibi téyì ń gbé sọmọ bí Wakili ń gbé ọsọmọ Wakili máa ń gbé. ọ̀dọ̀ girama mo ń gbé. lọ́dọ̀ girama lọ́sùn state ní kẹrùn lórí ibú ń gbé o. ibà ọgbọ ibà tó ló wà ọ̀rìpáyé rẹ̀ bàjẹ́ ọlọ VGC bàlálà aládìí wà ń bẹ tó yẹ kó dé mọ́ wá ṣayé lẹ́kọ̀ọ́ lórí ibú ẹ̀. Wakili ó yáwó kí ọ wọlé ọjọ́ kú ẹ̀ pé o. ẹ fún mi dọ̀tún la. èmi ò fẹ́ ṣe lọ́tún la. mo fẹ́ kájọ nàmbà tí. àjọ ọ̀run lọ́ọ́ ti lọ gbà.